ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o adéròjú bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè adéròjú bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè kórí inú rẹ̀ mọ́ bá tòde jẹ́ kí rẹ̀ kó mọ́ sáko bàtà o adéròjú bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. tó bá wọn olùkọ́ ẹ̀ kójú ire lò pópó ilé o. Ayanfe bó bá àwàrẹ̀sà bó bá àwàrẹ̀sà kójú ire lò pólé. bẹ́ẹ̀ mọ́ jí ire bó ò jí ire èmi ò mà. bí káfílà tu owó Ìkòròdú bá ti dín ìrì àmúṣe èbùṣe. Happy birthday to you o. Káfílà tu owó Ìkòròdú ló ń ṣọjọ́ ìbí lóní kórè jẹ́ kó pẹ́ láyé. Ẹgbọ́n ṣe ìyàfà wá sí ń bẹ nílé ní àbọ̀ròdé àbí ìyàfà tí ń bẹ nílé ní àbọ̀ròdé. Ilé ló bá wà ọmọ jẹ́mi ẹ̀kúlé ló bá wà owó dẹ̀dẹ̀. Ìyàfà kíra yàrá ló bá wòwọ̀ kankan lé. Èmi Àyànfẹ́ máa ló kí ẹni gbèdé gbẹ̀jọ bí tẹ̀ bá ń já mo ní òmò mi kan ó jàre. Happy birthday to you ìgbà ọdún ọdún kan ni. Adéròjú ọdọọdún ní sápẹ́ ìrúwé o. Mi bọ́dọ̀ ọdún lè rùwà ǹwà ọdọọdún ló máa bẹ bí bẹ́bẹ́ ti ń bẹ ẹni bá wá rokúrò ẹ. Ayáwó Ìkòròdú ẹni bá rokúrò ẹ. Ọmọ òye Enugu ẹni bá rokúrò ẹ yóò fi ẹ̀ sílẹ̀ sáyé lọ. Iṣẹ́ rẹ̀ ò wá nídìí iṣẹ́ oníṣẹ́ ọ̀nà rẹ̀ ò ní dọ̀nà lọ́nà iṣẹ́ rẹ̀ ò nídìí iṣẹ́ là ṣe ìdùnnàrè. Ṣé bọ́dọọdún lami róró ògbó ọdọọdún lami ra ọ̀sá. Mi bọ́dọọdún lami rọ̀mọ́ bí lórí àtẹ̀kórídé òpẹ́ láyé. Ọjọ́ ìbí rẹ̀ ò wá nídọ̀jọ́ ẹ̀kú fún ẹ. Ìyáàfin owó Ìkòròdú a seasoned tax practitioner a business mogul ló ń ṣọjọ́ ìbí lóní kórìjẹ́ kó pẹ́ láyé. Kórìjẹ́ ògbó bí olúgbógbó tìrí gbogbo ògbó bí olúgbógbó tìrí gbò. Kó o fọwọ́ pa kó o fèrè ìjòbí lágbá Ọlọ́run ọba. Ẹ bá mi pè é bóyá orí rẹ̀ á wò ó. Ìyáàfin owó Ìkòròdú Adéròjú Káfílátù ayáwó Ìkòròdú ọmọ òye Enugu kórìjẹ́ ògbó bí olúgbógbó tìrí gbò. Kó o fọwọ́ pa kó o fèrè ìjòbí lágbá Ọlọ́run ọba. Káfílátù ọkọ rẹ̀ ló ní kí n kì ọ́ o. Ó ní n kì ọ́ títí tó fi dé ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Adéròjú ilé tí ìyá o. Ọmọ òye Enugu ṣe kémi máa nìṣó ní alẹ́ òun ni. Èmi ti rí bàbá mo rí bàbá mo rí bàbá bá tó bí ọlọ́mọ gangan. Ìkòròdú ṣá ní ilé o. Ilé o ọmọ Ìkòròdú oríwù. Ilé ọmọ Ìkòròdú ọ̀gá náà ni mò ń pè lọ́wọ́. Ìkòròdú oríwù ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ akénígbó kẹrù ó bò nígbò. Ọmọ akébàárà ọ̀nà kẹrù ó bàárà ọ̀nà. Ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni orobì rírin bí ogún bí ọgbọ̀n àyà wọn bẹ nílé. Ọmọ oníṣu mẹ́fà nílé méjì yìí jíjẹ méjì títà méjì tó kù lọ́fín òrìṣà tí ó léyìn. Ẹ̀yin lọmọ onígbò àjòjì ò gbọ́dọ̀ wọbẹ̀. Àjòjì tó bá wọ ọgbòrò àjòjì tó bá wọ ọgbòrò wọn fi dẹ́bọra nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìkòròdú oríwù ọmọ ìmàlẹ̀ àfẹlẹ̀jà ọmọ aṣáwọn ní póríkì ẹsẹ̀ ọmọ Yewa Láolú ọmọ Yewa ńlá ọmọ Yewa kékeré. Ìkòròdú ọ̀gá o ìlú tí kò ní àlàrù ọ̀gá ni gbogbo wọn ń ṣe. Ọmọ arígbèsì ìjòyè ọmọ olówó joyè méjì ó jọba tó tún jẹ dàgbére sí. Ọmọ ṣọwọ́ Ọlábùsù ọmọ alówó nílé kóyìnbó tó dé òyìnbó dé tán o owó náà ń pọ̀ sí. Ọmọ tìmùtìmù ẹ bàṣà ọmọ ìjà ńlá ṣẹnu pàmpà. Ọmọ mebí nẹrù kí mebí nẹrù kí màrè máa jẹ. Ìkòròdú ọ̀gá o owó ló fi ń dàgbà lọ́wọ́ ara wọn ọlá ló fi ń dàgbà lọ́wọ́ ara wọn. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ òrìṣà tí ń fèlè jà. Káfílátù ó yá kó o pẹ́ bí olúpẹ́pẹ́ tìrí pẹ́ wá pẹ́ bí olúpẹ́pẹ́ tìrí pẹ́. Kó o gbó bí olúgbógbó tìrí gbó wá gbó bí olúgbógbó tìrí gbó. Kò wá sí bó ṣe pẹ́ tó láyé o wá ní báwọn ọmọ sáré ọmọ. O ò ní rí wọn gbé sọnù bí kò ṣe bí ọmọ. O ò ní rí wọn gbé sọnù bí kò ṣe bí ọmọ lágbá Ọlọ́run ọba. Àwọn ọmọ àrídùnnú rẹ̀ wọ̀n wọ̀nyí wọn ò ní dọmọ àrísọ́kún wọn ò ní dọmọ àríbànújẹ́ wọn ò ní dọmọ àrí ipò ṣe. Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní mú ọlá nínú ọlá o wá ní dàwátì ẹni ẹlẹ́ni o wá nígbà ṣe rẹ̀ ṣe. O ti ṣọdún eléyìí náà o wàá tún báwọn ṣe ní ìsìn lágbára Ọlọ́run ọba. Ire owó ire ọmọ ire àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kò wá ní ìtàn lọ
ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ àṣeyí ṣàmọ́dún o ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. It's IT next on the mix.